Hallelujah. You are welcome to Salvation Course Outreach, and here we discuss the Bible lessons, the lessons given to us in Savior Christ. And in particular, this time around, we want to look at lessons that were given to us in the month of November 2025. May the Lord bless us. Jehovah, Jesus Christ, Michael Mimo, bùkún fún ọ̀rọ̀ rẹ, mí sí ọ̀rọ̀ rẹ, mí sí ọkàn àyà wa, mí sí etí ìgbọ́, mí sí àyà wa kó lè gbà á, kó lè ṣe é. Jẹ́ kí ọ̀nà wa kó ṣe ire. Ní oṣù yìí ló ní ká ṣe ìlàjà pẹ̀lú ẹ kí a lè di alábùkún fún bí àwọn ọmọ ilé Júdà ti ṣe ìgbọràn sí ọ̀rọ̀ rẹ tí ó sì dára fún wọn nítorí ohun tó ti lọ́lù ló ṣe tó tọ́. Jọ̀wọ́ ní ìrìn àjò wa ní oṣù yìí gbogbo ẹ̀kọ́ tó fi fún wa, jẹ́ kí ọ̀rọ̀ náà kó wọ ọkàn àyà wa ká lè mú ìfẹ́ rẹ ṣẹ, ká lè di alábùkún fún ìbùkún fún ìjọ alábùkún fún ní ìjọ Celestial of Christ. Ṣe orí kọ̀ọ̀kan nínú ìjọ yìí ní alábùkún fún kí ògo rẹ̀ àti ẹwà rẹ̀ kó wọ̀ lára wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. So Psalm 63, that's for Friday on the 7th of November. Let's have it. O Lord, Oh Lord, thou art my God. yes, Early will I seek thee. early will I seek thee. My soul thirsteth for thee. Ọkàn mi pòǹgbẹ fún ẹ, My flesh longeth for thee ara mi pàápàá ń wá ẹ in a dry and thirsty land, ní ilẹ̀ gbígbẹ where no water is, tí kò sí omi, to see thy power and thy glory, láti rí agbára ẹ àti ògo rẹ. so as I have seen thee in the sanctuary. Verse kìíní yẹn, 2. verse 2. Bí mo ṣe ti rí ẹ nílé Olúwa, yẹn mi pé ẹni tó kọ sáàmù yìí, Dáfídì, ó rí Olúwa nílé Olúwa. He has witnessed, he has experienced, he had encountered God in the temple of God once before, at least once before. So ó ní ó jẹ́ pé gbogbo ìgbà láti ìgbà yẹn lọ ọkàn wa ń pòǹgbẹ láti rí Olúwa, ṣùgbọ́n nísìn ó wà nínú aginjù. Probably we don't know the Bible. I don't have any Bible concordance that has given that could give us an hint about the time that he wrote this message. But this verse 2 suggests that he wrote this psalm while he was running away, while he ran away from Saul. So nínú aginjù, nílẹ̀ gbígbẹ, ibi tí kò sí omi. So nígbà tó sá nìyẹn. So ó kọkàn ẹ̀ ń ṣàfẹ́rí Ọlọ́run padà. Verse 2 yẹn jẹ́ ká mọ̀ pé ó ti rí Olúwa nílé Olúwa rí. To anyone that has had the experience, spiritual experience or revelation about God, about the majesty of God, about the beauty of his house, about the beauty of his kingdom, ọkàn ò lè ṣàìwá. Ẹnikẹ́ni tó bá ti rí Olúwa rí tàbí tó ti rí ìfihàn ẹwà àti ògo Ọlọ́run rí kò ní fẹ́ fílẹ̀, a máa wá, ọkàn máa wá. The heart that seek after God, ọkàn tó ń wá Olúwa ni a lè pè táìtù ẹ̀kọ́ yìí. So ọkàn wa gbọ́dọ̀ wá Olúwa. Ẹni tó dẹ̀ lè wá Olúwa dáadáa ni ẹni tó ti rí Olúwa rí. Ẹ jẹ́ ká gbàdúrà kí Olúwa kó gbà lẹ́ni tí ó bá ti ní spiritual experience àbí revelation nípa Olúwa àbí ẹwà Olúwa. Psalm 98 and 99, please help me check. So talking about the majesty of God, this should be from the same writer. Talking about that, the majesty of God and of his house. Yes. 90, take 90. Yes, 98. O sing unto the Lord. Oh, sing unto the Lord new song, for he has done marvelous things. His right hand His right hand, and his holy hand ọwọ́ ọ̀tún yẹn, ọwọ́ mímọ́ rẹ̀, has gotten him the ó victory. ti fún ní ìṣẹ́gun. The Lord has made known his salvation. Ó ti fi ìgbàlà rẹ̀ hàn. His righteousness as he opens scroll in the sight of the hearts. Yes. He had remembered his mercy and his truth. 99. The Lord reigneth. Olúwa jọba, Let the people tremble. kí àwọn èèyàn kó bẹ̀rù iwájú He rẹ̀. sitteth between the cherubims. Tí ò bá rí kò ní sọ bẹ́ẹ̀. Look at those 2 chapters. Tí ò bá rí Olúwa rí kò ní sọ bẹ́ẹ̀. Ẹni tó rí Olúwa ló lè sọ pé báyìí ni. So possibly the same writers. That's this 63 and that 98 and 99. Maybe possibly the same writer. Nínú sáàmù kan sọ pé Olúwa, ọkàn mi ń ṣàfẹ́rí ẹ̀mí ò máa wá Olúwa ní ọjọ́ ìbò. So ẹni tó rí ẹni tó bá ti ní experience ẹ kó gbàdúrà
kọ́lọ́run fún ní experience ẹ̀ kó lè rí olúwa. Ṣùgbọ́n ẹni tó lè wá olúwa nígbà gbogbo ni ẹni tó ti rí àpẹẹrẹ olúwa rí, tó ti rí ìrì olúwa rí. Nǹkan tí mo rí yìí dà. Mo gbúdọ̀ wà níbẹ̀. Àwọn tó bá ti fún lóre ọ̀fẹ́, tán ti rí àwọn pé bóyá wọ́n kọjá kúrò ní ibodè, wọ́n bọ́ sọ́run. Tán bá ní kán padà, wọ́n máa ń sọkún ni pé mi ì lọ. Kí ló dé tán ṣe ń sọkún? Nítorí ohun tán rí, wọn ò rírú ẹ̀ láyé yìí. And that is example for us that, when we have the experience of God, the like of His kingdom in this earth, we want to praise God. We want to be with God. We want to be in His house. You can see this one is also pointing to the house. Ilé Olúwa. Ní ẹ̀kọ́ oṣù yìí, ó sọ fún wa pé àwọn èèyàn wọn ò kọ́lé Olúwa o. Wọn ò kọ́lé Olúwa, wọ́n ń kọ́lé ara wọn. Nítorí náà wọ́n ń ṣe làálàá, wọn ò rérè. Eléyìí wá ń sọ pé ọkàn mi ti rí Olúwa nílé Olúwa. So ọkàn ilé ẹ̀ lèmi wá ń wá, ojú ẹ̀ lèmi ń wá. Mo fẹ́ ṣàfẹ́rí Olúwa, ọkàn mi ń ṣàfẹ́rí rẹ̀. Wọ́n máa ń kọrin kan àwọn ará wa nínú ẹ̀sìn ìgbàgbọ́. Nígbó ṣe á òde àfihàn bá. Kí ló bẹ̀rẹ̀ náà? Kò sú wa láti máa kọ orin ìgbàanì. Ògo fọ́lọ́run, hallelujah. Kò sú wa láti máa kọ orin tí ìgbàanì. Ògo fọ́lọ́run, hallelujah. A lè fi orin náà sókè kíkan. Ògo fọ́lọ́run, hallelujah. Ọmọ Ọlọ́run ni ẹ́, tọ́lá tí máa ó fàyọ. Pé ọ̀nà yìí ń yé wa sí, ọkàn wa ń ṣàfẹ́rí rẹ̀. Nígbà tọ́nà ń yé wa sí, ló lè ṣàfẹ́rí ẹ̀. So àwọn kan ò fẹ́ rìn lọ́nà Ọlọ́run. If you don't want to walk the way of God, your heart cannot see God. If you have not encountered or have experienced spiritual revelation about God, about His kingdom, about His person, you cannot see God. So àwọn tí Ọlọ́run fi ara ẹ̀ hàn, Psalm kan sọ pé Ọlọ́run ni tó fi ara ẹ̀ fún wa. Ẹ fi okùn dé ẹbọ náà wò pẹ̀kọ́ náà. Yes. When he was talking about that psalm, ẹni tí ó fi ara ẹ̀ hàn, when he reveals himself and you see it, you can behold him more. Ẹni tí kò rí kò lè wá dáadáa. Ìyẹn mo sọ pé ẹ̀kọ́ yìí tó ń pè wá sínú àkíyèsí àti láti gbàdúrà wípé Olúwa, ṣí èmi náà lójú ẹ̀mí, fi ohun ọ̀run fi hàn mí. I want to have a personal experience, a personal encounter. And those who have personal encounter with God, nobody can talk to them again. You don't need to talk to them. Ìyẹn ló dàbí ọ̀rọ̀ Hebrew yẹn wípé àkọ́kọ́ bọ̀ máa kọ òfin ẹ̀yin kan kọ́ ló máa kọ́ brother yẹn, kọ́kọ́ ló máa kọ́ neighbor ẹ̀ kó tó pé máa wá Ọlọ́run. Ọlọ́run máa fúnra ẹ̀ wọnú ọkàn wọn. So ẹni tọ́lọ́run bá ti fúnra ẹ̀ wọnú ọkàn, abájọ orin sọ pé wá wọnú ọkàn mi Jésù, ìmọ́lẹ̀ látòde ọ̀run wá wọnú ọkàn mi Jésù. Nígbà tó ń sọ̀rọ̀ tí Jòhánù sọ̀rọ̀ ní John chapter 1 verse 9 kan nìyẹn. Ó sọ pé ó ní òun ní ẹni yìí náà ni ẹni tó jẹ́ ìmọ́lẹ̀ fún gbogbo ẹni tó wá sáyé. So Jesus is here available for everyone that comes into the world. So ẹni tó wá sáyé tó fi ara ẹ̀ hàn, tí ó bá fi ara ẹ̀ hàn fún èèyàn ò lè wá dáadáa. So you need to have experience. You need to have an encounter. It's a personal one. When you have it, nobody will tell you that God is crazy. Nobody. Yes. John chapter 1 verse 9. I think verse 9. It should be verse 9. Yes. That was the true light. That was the true light. Which lighten every man that cometh. Which lighten every man that come into the world. So ẹni tó wá sí wáyé yìí, ó ti rí ìmọ́lẹ̀ Jésù rí. So ẹni tí kò bá tó bá fi ìpè òun tí rí ó ní láti gbàdúrà kí a lè kọ́lù àtọ́ ìmọ́lẹ̀ fún mi. Jẹ́ kí èmi náà rẹ̀ wọ́n sọ pé ìmọ́lẹ̀ ni ẹ wípé o fi ọmọ ẹni ìmọ́lẹ̀ ń ṣe kí nìkan. Ohun tó ń sọ yìí, gbàdúrà kí wọ́n náà ní experience. When you have an experience, that's a perfect conviction. There's nobody that can confuse you again. So you begin to seek the God. So you're the God, the Lord. Ọmọdé wa lè sìn. Jésù sọ pé ẹnikẹ́ni kò lè wá sọ́dọ̀ mi bí kò ṣe pé bàbá fà á fún mi. So there must be a connection. Pray for that connection. God will bless you. Let's take a look at what we have for that's from the book of James chapter 1 for on 12
and 14. That's Wednesday, November 12, and Friday, November 14. James chapter 1, from verse 12. Blessed is the man that endures temptation, Blessed is the man that endureth temptation, for when he is tired, nítorí pé ìgbà tó bá rẹ̀ he shall receive the crown of life, ó máa gba adé ìyè. Yes. which the Lord has promised to them that love him. Tí Ọlọ́run ti ṣèlérí fún àwọn tó fẹ́ ẹ. Let no man say, Now let's begin to close it. Tie it together. The heart that seek God ni Psalm 63 yẹn sọ fún wa. Ọkàn tó ń ṣàfẹ́rí Ọlọ́run, ọkàn tó rí Ọlọ́run rí, ọkàn tí Ọlọ́run fi ara ẹ̀ hàn fún, a máa wá Ọlọ́run. So nísìn ó wá sọ̀rọ̀ wípé ẹni tí ó wà ní ìdánwò. Yes. let no man say when he is tempted, when he's tempted. I am tempted of God. The people of Judah at the time of Prophet Haggai, they were not tempted by God. Their action led them to be tempted. Yes. For the Lord cannot be tempted with evil. God cannot be tempted to evil, neither tempt ye any man. Yes. But every man is At any tempted time. But everyone is tempted when he is drawn away when he's drawn away from his own lust and enticed. So ẹni tí ó ní ìdánwò bí àwọn ti Judah náà nígbà náà, ìdánwò tán rí kì í ṣe ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ọlọ́run ló ṣe, ṣùgbọ́n ọ̀dọ̀ Ọlọ́run kan ti wá, ọ̀dọ̀ wọn ló ti bẹ̀rẹ̀. Àwọn ni wọ́n kọ̀ Ọlọ́run sílẹ̀, àwọn náà fi ṣe Ọlọ́run sílẹ̀, àwọn náà fi ojúṣe wọn sílẹ̀ sí Ọlọ́run. So Ọlọ́run ó ṣẹ̀ṣẹ̀ wá react. So a ò lè blame ẹni tó react sí action. When there's an action, there's a reaction. The action will be the cause for the reaction. The reaction may be greater than the action. But tí ó bá sí action, kò ní sí reaction. Ìyẹn ni ìwé sọ pé bí kò bá sí ìjìyà, kò sí bí kò bá sí ẹ̀ṣẹ̀, something like that. So ìjìyà tó ń wá tí àwọn Ọlọ́run rí àti ọwọ́ wa ló ti ń wá. We cannot tempt God with evil, neither does he tempt any man with evil. Ṣùgbọ́n every man is drawn to it from our own ways. Yes. Then when lust hath conceived. Nígbà tí kí ló pe lust yẹn? When lust has conceived, yes. Ìfẹ́kúfẹ̀ẹ́. It brings forth sin. Ìfẹ́kúfẹ̀ẹ́ ló àkọ́kọ́. Tó bá ní ìfẹ́kúfẹ̀ẹ́, á mú ẹ̀ṣẹ̀ jáde. Yes. And sin. Àti ẹ̀ṣẹ̀ ó mú ikú wá. Nígbà tó dàgbà ó mú ikú wá. Do not err. Yes. My beloved brethren. Every good gift and every perfect gift is from above. And coming down from the Father of lights, with whom there's no variation, there's no variableness, neither shadow of turning. Yes. Of his own. Ọlọ́run kì í ṣe Ọlọ́run aláyídáyídá, kì í ṣe Ọlọ́run àrékérekè. Àbí irregularity tàbá rí lọ́wọ́, tàbá rí bọ́lọ́run ṣe ń ṣe sí wa, ó tọ́ ọwọ́ wa. Àwa ní ká yí ọ̀nà wa wò. So ìyẹn túmọ̀ sí pé ó yìí ń bá ẹ̀kọ́ oṣù yìí mu. And these are things that preachers live without showing it to us. Ẹ̀rí pé ní ẹ̀kọ́ yẹn ló ti ń sìn sọ̀rọ̀. Ẹni tí àwọn ọmọ Judah tí ọ̀nà wọn lọ́lù, tí wọ́n wà fruitful mọ́, wọ́n wà fruitful nítorí pé àwọn ni wọ́n kọ̀ iṣẹ́ Ọlọ́run sílẹ̀. So every temptation that will come to us is from our own, lust yẹn dàgbà ó bí ẹ̀ṣẹ̀ dàgbà ó bí ikú. Romans chapter 3 nígbà tí Paul apostle sọ pé fúkà fún mi chapter 3 ẹ̀mú láti bíyà 20. Therefore, by the deed of the Lord, there shall no flesh be justified in his sight. Yes. For by the law is the knowledge of sin. By the law is the knowledge of sin. Láti inú òfin dẹ̀ ń regulate ìṣe ìwà èèyàn. Láti inú ẹ̀ láti rí pé èèyàn ti ṣẹ̀. Ẹni tó dẹ̀ ṣẹ̀, yes, ó gba ìjìyà ẹ̀ṣẹ̀. So ìjìyà ẹ̀ṣẹ̀ ni reaction
tá à ń rí pé àdàbí pé Ọlọ́run tempt wa, Ọlọ́run tempt wa, àwa là ń tempt Ọlọ́run, àwa la kó nínú ìfẹ́ Ọlọ́run. Bí a bá ti kó nínú ìfẹ́ Ọlọ́run, ìṣòro á dé, a máa sákiri kí gbogbo wa ká yí padà láti ìfẹ́ Ọlọ́run. Let's go to the next one. On the 19th, that's week 2, Leviticus chapter 19. This one is telling us that we should be righteous in our dealings. Yes? And the Lord spake unto Moses, saying, Yes? Speak unto all the congregation of the children of Israel. Sọ fún àwọn Israeli, ká sọ fún àwọn Celestial lẹ́yìn pé Ye shall be holy. Ẹ gbọ́dọ̀ mọ̀. For I, the Lord your God, am holy. Yes. Ye shall fear every man his mother and his father, and keep my Sabbath. I am the Lord your God. Verse 3. No, verse 34. But the stranger that dwells with you Àlejò shall be unto you àlejò tó ń gbé pẹ̀lú yín, as one born among you. Ẹ gbọ́dọ̀ treat ẹ̀ bíi pé ẹni tí a bínú lé yín kan lára yín, lára àwọn brothers àbí lára àwọn sisters yín. Yes? And thou shalt love him as thyself. You have to love that person as yourself. For ye were strangers in the land of Because Egypt. once you were strangers in the land of I am Egypt, the Lord your God. Èmi ni Ọlọ́run yín. Ye shall do no unrighteousness in judgment. Ẹ má ṣe àìṣòdodo kan nínú ìdájọ́. In meltiad. Yes? In weight. Or in measure. Nínú wíwọ̀n ilẹ̀, nínú wíwọ̀n nǹkan, nínú nǹkan wíwọ̀n ìyẹ̀fun, barley and all those stuff, they are produce. Weight, grams, liquid, liters, distance, and that's meter. So gbogbo nǹkan tẹ́yìn fi ń wọn nǹkan, ẹ má ṣe àìṣòdodo ńbẹ̀. Tẹ́ bá ń ṣe ìdájọ́, ẹ má ṣe ìdájọ́ ńbẹ̀. Tálejò bá wà láàrin yín, ẹ treat ẹ̀ bí ọmọ ilé, nítorí pé ẹ̀yin náà ti jálejò rí ní Egypt. Àwọn tí wọ́n ní yín lára, mo bá wọn wí. Ìyẹn mí pé táyìn náà bá ṣe àwọn àlejò bó ṣe wù mí, màá bá yín wí. Nígbà tá a tún lọ sínú Exodus 23, when he was talking about the laws that he gave them concerning, let's take it. Nígbà tá a tún sọ̀rọ̀ nípa àwọn òfin tó fún wọn ní Exodus 20, he was now giving them explanation Exodus 23, and he spelled out specifically, even concerning this matter of how to handle servants and school. Yes? Thou shalt not raise a false report. Don't raise a false report. Put not thy hand in the wicked to be an unrighteous witness. Má lọ kọwọ́ sínú ìsowọ́pọ̀ pẹ̀lú àwọn èèyàn láti jẹ́ ẹlẹ́rìí nǹkan tí kò ṣe òtítọ́. Yes? Thou shalt not follow a multitude to do evil. Má bá àwọn èèyàn púpọ̀ ṣe ibi. But our language now is, if you can't join them, if you can't beat them, you join them. No. God is saying don't join them. They are much, but don't join them. Yes? Neither shalt thou speak in a cause to decline after many of wrought judgment. Yes? Neither shalt thou countenance a poor man in his cloth. Má ní àwọn tálákà lára. Yes? If thou meet thy enemy horse, yes, or his ass, going astray. Tó bá rí ọ̀tá ẹ̀ tí ẹran ẹ̀ yí sọnù tó yí sí lọ. Yes? Thou shalt surely bring this back. Ìwọ yóò mú padà wá. Ó ti tó. So àwọn nǹkan tí Ọlọ́run kọ́ wa ni, this is the line of the people of God. Gbogbo tá a kàn ń ṣe ń sìn, ìlú ti ṣe kíní gan, àwa náà wá join ìlú, àwa jọ ń ṣe ibi. A máa sọ̀rọ̀ wa di ẹni tí Ọlọ́run máa bínú sí. Nǹkan tó mú ìbínú Ọlọ́run pọ̀ lórí ilẹ̀ yìí nìyẹn, especially in Nigeria. A kò jẹ́ kí ìbínú Ọlọ́run pọ̀ sí. Gbẹ̀gà Adébóyè ń gbà yẹn, wọ́n sọ pé wọ́n sọ̀rọ̀ bí ìkànnì àwọn tó máa ń dárúkọ ẹ̀ tó máa fi ń ṣe kọ́mẹ́dì yẹn pé bí aláṣẹ àbẹ́sùpínlẹ̀ ó ní ìkadì méjì. Kíní kan ń ṣe báyìí fún, bàtẹ́rì ń ṣe kí ń ṣe báyìí fún, ó ní ìkadì méjì ní ìkadì mẹ́ta, ó bẹ̀rẹ̀ sí ń ka ìka. So báyìí ń jẹ́ kí ìkadì púpọ̀ nìyẹn. À ń tẹ̀lé, wàá yóò ṣe bẹ́ẹ̀ mọ́, báyìí láyé ṣe you join them. Ìka ń pọ̀ sí. Wọ́n ṣe bẹ́ẹ̀ fèmí náà rí, mo fẹ́ ṣe èmi náà máa ṣe tèmi padà. Ìka ń pọ̀ sí. Bí ká ṣe ń tàn kárẹ̀ nìyẹn, ṣùgbọ́n gbogbo ẹni tó bá ti lọ́wọ́ nù ẹ̀ ni ìbínú Ọlọ́run ń bọ̀ lórí ẹ̀ padà. Ibi tó wá burú sí ni pé nígbà tí Ọlọ́run mú ìbínú wá sórí ilẹ̀ Juda nígbà wòlíì Agar, gbogbo ọ̀nà jọ suffer because tí ó bá tí òjò, gbogbo ọ̀nà ni òjò lójò. Nígbà tí ilẹ̀ ò mú èso jáde, gbogbo ọ̀nà lójò experience ẹ̀. So bí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, lódodo ti ń pinnu ẹ̀. And it's also,
relevant to our case in Nigeria. Kì í ṣe gbogbo náà láburú. Ara àwọn tó ń ṣe kí ló máa ń ṣe yẹn, àwọn tó lọ ń shoot video kiri tó ń prank àwọn èèyàn, wọ́n sọ wọ́n máa gbọ́kadà wọ́n á débi tó ń lọ wọ́n ní má bínú kò sówó lọ́wọ́ àwọn, ìyẹn ní o ṣe sọ fóun tẹ́lẹ̀, ìyẹn ní á kàn yọ ọ̀kadà pé òun ń lọ. So ìyẹn means pé àwọn tó dá sí wa ń lu yìí, àti àwọn tó ń da nǹkan ẹnu tí ọ̀pọ̀lọpọ̀ bínú, ṣùgbọ́n àṣírí àwọn tí ò bínú náà pé kí lóun máa fẹ́ ṣe, òun máa tún lọ ṣe kíní kan ni, òun dẹ̀ ìyàwó tó ń fi bẹ̀rẹ̀ sí ń tajà yìí ni o, kíní kan wọ́n á fún lówó ńlá. So táwọn revelations ẹ má ṣe ń wá, ó mìíràn pé àwọn èèyàn rere ṣì wá ń lu yìí. Ẹ má jẹ́ ká join àwọn èèyàn búburú, ẹ jẹ́ ká darapọ̀ mọ́ àwọn èèyàn rere, because níbẹ̀ ni ojú rere Ọlọ́run máa fi wá sórí ilẹ̀ wa. Tó gbé ìbínú Ọlọ́run lórí ilẹ̀ yìí kó lè tán, ẹ jẹ́ ká yí padà. Be righteous in your dealings. That's what this message is saying. Leviticus chapter 19, 34 to 37. Níbo la kà dé? Let's take 36 and 37. 36. Treat strangers as yourself. Do righteous in judgment. Then don't use false balances. Yes? Just balances. Just balances. Just weight. Just weight. A just effort. Just. And a just a. Ẹ yẹ ká wo nǹkan nígbà tó ń sọ̀rọ̀ ìdájọ́ àti using standard measure. He told us through Proverbs, the book of Proverbs. I think Proverbs 11 verse 1, Proverbs 17 verse 1, Proverbs 11 verse 1, Proverbs 17 verse 1. It was so. Let's look at these lines we should not forget as Christians. A false balance is an abomination to the Lord, but a just weight is his delight. Ìdùnnú Ọlọ́run wà ní tó mo máa ń sọ fáwọn èèyàn, I teach people that ọjà ilé wọn jẹ́ ó dá ibà fẹ́ wọn, kò mean láti wọ́n ju mi mean pé kọjá kọjá wọn, but rather than tó máa fi lu abọ́ tó máa tẹ̀ nídìí tó máa gbà nínú àbí tó máa gbé ike sínú omi gbóná tó máa shrink so that balance á jẹ́ force. Tó bá ti ṣe ó ti invite ìbínú Ọlọ́run. You don't do it. Jẹ́ kí owó ẹ lé sí tó wá kó wá lower measures so that wàá lè máa ta. Okay, jẹ́ ká wo example ìlú le. In those days toothpaste ńlá gbanagana ayé Maclean, and that's why many children today they still say many adults today they still say Maclean, lọ́bù Maclean wà fún mi, as if Maclean ní orúkọ gbogbo toothpaste. But in those days it used to be the long one, that giant size ní gbogbo èèyàn ń lò lé. Bàtàwọn tó ń ṣe rí pé ìlú yìí ò ṣe kí ni àwọn èèyàn wọn lágbára tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe medium, wọ́n ṣe small, lẹ́yìn wọ́n ṣàbẹ̀ ṣe sachet. Today we have small sachet of toothpaste everywhere. If you taste the quality, if you use it, you see that the same quality. Nǹkan tó lọ ń sọ nìyẹn. Káyé ṣe ìwà àwọn aláìṣòdodo àbí ìwà aláìlọ́lọ́run àbí ìwà ìmọ̀lọ́run, torí àwọn kan yẹn máa mú ìbínú Ọlọ́run wá sórí ilẹ̀ ni. We should desist from all this. Ẹni tí wọ́n fẹ́ tà jẹ́ kó jẹ́ standard quality. Tó bá máa wọ́n díẹ̀ jẹ́ kó wọ́n. Tó bá rí pé ó púpọ̀ yẹn owó ẹ̀ máa ní àwọn lára, ó lè ṣe smaller quantity so that àwọn èèyàn sì lè nǹkan tó bá lè afford ara. And today you discover that we have there is high patronage on lower quantities of household goods ju tàtijọ́ lọ. We used to have long size, we used to have èèyàn mélòó ra bọ́n, èèyàn mélòó bilẹ̀ tí rágolo Bonvita ńlá nílé anybody. Medium size bó lẹ ti rí, àwọn mélòó lẹ rí nílé wọn. Refill everybody, wọ́n ra ìsáàkóra refill pálí, ọkọlọ́ra sachet. That's drink as you go. Not pay as you go now. Tó bá ti ra sachet kan bá ti já sómi, ẹ ti mu tíì nìyẹn. Jamaica sachet kan já sómi, ẹ ti mu tíì nìyẹn. But when you taste it, it's same quality. That's what I'm saying. Olúwa ni ká má lo false balance. But ká ní àwọn Nàìjíríà ṣe àbí ká ní èrò àwọn tó ń ta gàrí tó ń ta ráìsì kan yẹn ni. Nǹkan tó ń bá ṣe ni pé wọ́n á wá nǹkan míì tẹ̀ sínú ẹ̀. Wọ́n á fi kún, á wá di nǹkan míì. When it becomes another thing, you are not truthful to God, you are not truthful to man. Chapter 17, chapter Proverbs 17:1. Better is a dry morsel, yes, and quietness therewith than a house full of sacrifice. So ẹni tí ó ń lù nǹkan nítorí pé ó fẹ́ ní nǹkan púpọ̀, ilé tó bá kọ́ tó bá jẹ́lé jọ̀rọ̀jọ̀rọ̀,
bí kò bá sí àlàáfíà Ọlọ́run bẹ̀, kí la yọ ẹ́? Bí kò bá sí ire Ọlọ́run bẹ̀, kí la yọ ẹ́? So àwọn nǹkan t'Ọlọ́run sọ fún wa lélẹ̀, ó wà nínú nǹkan àwọn àtúnṣe ta ní láti ṣe nínú oṣù kọkànlá yìí. K'Olúwa kó jọ̀ọ́ kó mí sí wa, kó ràn wá lọ́wọ́. Let's take 1 or 2 more, then we wrap up. Exodus 19, 3-6, just short verses. That's for Friday, 21st of November. And Moses went up unto God. Yes. And the Lord called upon him out of the mountain, saying, those that shall say to the house of Jacob. Báyìí ló máa sọ fún ilé Jacob, yes. And the children of Israel. Bẹ́ẹ̀ni. Ye have seen what I did unto the Egyptians. Ye have seen, ẹ ti rí nǹkan tí mo ṣe sáwọn ará Egypt. And how I bow you on eagle's wings. Bí mo ṣe gbé yín ní apá ìyẹ́ mi. And brought you unto myself. So ta ló ń sọ̀rọ̀ yìí? Moses. Now, ìgbà tí onísàmà sọ pé ó gbé mi ní ìyẹ́ apá rẹ̀, so it means he is talking from knowledge. Through Moses Ọlọ́run sọ pé òun gbé àwọn Israel ní apá ìyẹ́, ó fi ìyẹ́ gbé wọn. Ìyá mi ń pe ibi wà, mo dẹ̀ mú gbé yín fo ibi yẹn dá, mo dẹ̀ drop yín sí, mo fẹ́ drop yín sí. So nínú sáàmù sọ pé Ọlọ́run rá lápá ìyá. So ó máa ń fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan hàn. There's revelation, brings to us a lot of things that we don't know and we cannot know by carnality. But through revelations, we know all these things. Yes, that's how we are going. Yes. Now therefore, if you will obey my voice indeed, bí o bá máa gbọ́ ọ̀rọ̀ mi ní tòótọ́, kẹ́dẹ̀ pa àṣẹ mi mọ́. Then you shall be a peculiar treasure. Yes. Unto me. Above all people. Mm-hmm. For all the earth is mine. Mm-hmm. And ye shall be unto me. You are you suggesting? Yes. And a holy nation. Yes. These are the words which thou shall speak unto the children. Àwọn ọ̀rọ̀ yìí ló máa sọ fún àwọn Israẹli. Yẹn mi pé Ọlọ́run sọ fún wọn pé ẹ reconcile pẹ̀lú mi náà ló ṣe ń sọ. Reconcile with me so that I can be your God. In that case, when you reconcile with me and you are with me, I'm with you. I am your God. You are my people. What will happen is that I will continue to continually bless you, and I will be your God. You will be my people, and you will have peace. So nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn ọmọ Israel nígbà wòlíì Ágà kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ má lo nǹkan èké, ẹ lo nǹkan òtítọ́, ẹ pa àṣẹ mi mọ́. Ara àṣẹ mi ni mo sọ fún yín pé ẹ treat àwọn àlejò bí ara yín. Kọ́lọ́run jẹ́ ká lè gbọ́ nǹkan yìí ká lè ṣe wọ́n, because àlàáfíà pọ̀ ń bẹ. Ẹ máa imagine kéèyàn débi kan anywhere kan treat ẹ bí ara ilé, tí wọ́n ṣe bí àlejò, tẹ́nu gbẹ̀ngbẹ̀ng tí wọ́n fún ẹ lómi, tó bí ń pa ẹ́ tó fún ẹ lóúnjẹ. Orí ẹ máa set, wàá lè ronú, wàá lè ṣe nǹkan tó fẹ́ ṣe. Téèyàn wá èèyàn wá sọ̀dọ̀ tiwọn náà treat wọn bẹ́ẹ̀, tó rí bẹ́ẹ̀ láàárín wa. Bí ìjọ ọmọ ṣe wà nìyẹn tẹ́lẹ̀. Tó yẹ pé wọ́n fi jẹ́ pé kó tó pé àwọn tó máa kó bá wa dé, tó bá juwọ́lẹ̀ ní títì pé hallelujah hallelujah, wọ́n á dún wọn gbé. But today, nítorí nǹkan tí ìlú ti dà, tó bá try ẹ̀ o lè jẹ̀bi. Tí ó bá jẹ́ ojú tó mọ̀, tó bá try o lè jẹ̀bi. Ṣùgbọ́n nǹkan tó kù fún wa ní bí èèyàn lọ ni pé kò ṣe pé a gbọ́dọ̀ ṣe, ṣùgbọ́n wàá máa wo ọkàn ẹ kó tó máa ṣe. Tí ẹ̀mí Ọlọ́run máa ń darí ẹ̀, ẹ̀mí Ọlọ́run sọ pé má gbélé yìí o, má gbélé yìí o. Ọ̀bí kẹ́mi sọ pé gbélé yìí, pé ò kí ń gbé àwọn ní gbélé èèyàn mi lélẹ̀. Torí bí ò bá sí ẹ̀mí Ọlọ́run, Abraham ò ní dá Ọlọ́run àti àwọn áńgẹ́lì méjì tó wá, Genesis chapter 17, kò ní dá wọn mọ̀. So nítorí pé ó wà nínú ẹ̀mí, ó lè dá wọn mọ̀. Àwọn lè bóyá rí wọn bí èlì sọ pé ó sáré lọ bá wọn, ó wá dojú bolẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé ó mọ̀ wípé àwọn yìí wọ́n jù mí lọ. So ẹ̀mí kan ló ń sọ fún un. Bí ẹ̀mí ẹ bá wà pẹ̀lú àwa, ayé máa ṣe nǹkan yìí. That means we will not, because of the society, leave such a responsibility to out not doing. We still do those things, but we'll be well guided by the Spirit of God, because our God will be with us and His Spirit will lead us. Let's take on the last one, Ruth, from the root of Luke. The book of Ruth, chapter 1, from verse. It was actually read from verse 1 to 14, the first day. That's for the 26th of November, and 28 on the 28th. The reading continued from 15 to 22. This is the love of God that supersedes the love of men.
Mahlon and children of Elimelech and Naomi. Their father Elimelech died in Midian. Then also Mahlon and Chilion, and they had 2 wives. The wives, one of them, at the time that Ruth thought of it, Naomi thought of it, jẹ́ kí n padà lọ sí ìlú mi. Ọkọ tí mo mú délùú, ó ti kú. Àwọn méjì ọkùnrin tí mo mú délùú, wọ́n ti kú. Ṣùgbọ́n ní kó tó pé wọ́n kú, ní ìlú tí mo wà, wọ́n ti fẹ́yàwó méjì, àwọn ọkùnrin méjì ti fẹ́yàwó. Wọ́n fẹ́ àwọn ọmọ ìlú yìí. Èmi dẹ̀ ń padà lọlé. Kí èmi náà má tún lọ kú sájò, jẹ́ n máa lọlé. At the time she was going, Ruth said, I will go with you. The other one also wanted, ó dọ́gbọ́n ṣe gbogbo ẹ̀. But àtọ́ yẹn ṣàlàyé fún mi pé ṣé wọn pé mi lọ́mọkùnrin mi mọ̀ tó máa fẹ́. Tí bá dẹ̀ máa tẹ̀ lọ́kọ, tèmi fúnra mi bá máa lọ́kọ, tí wọ́n máa bí àwọn ọmọ bí ọkùnrin mi, àwọn yẹn ló máa dúró ètò ìṣẹ̀ máa fẹ́ lọ́kọ yẹn náà kọ́ rò pé tó máa tiẹ̀ ní ó padà. That is the love of men. The one that Ruth has is not the love of Mahlon, the husband. It was the love that she found in her husband that is from the God of Israel. I will take it again. Ìfẹ́ tí Ruth ní sí Mahlon kì í ṣe lórí Mahlon nìkan, ṣùgbọ́n ó ti rí Ọlọ́run Mahlon, Ọlọ́run Israeli, ó ti rí nínú ẹ̀. Ó dẹ̀ ti gba Ọlọ́run yẹn gbọ́ pẹ̀lú ọkọ ẹ̀. Ó di ọkùnrin yẹn, ó di ọkọ yẹn mú. Kì í ṣe ọkọ yẹn nìkan, ó di Ọlọ́run yẹn mú. So nígbà tí ọkọ yẹn sọnù, ó sì di Ọlọ́run yẹn mú, ó fẹ́ bá Ọlọ́run yẹn. Ló sọ wípé àwọn èèyàn ló máa jẹ́ èèyàn mi. Ọlọ́run yẹn ló máa jẹ́ Ọlọ́run mi. Ohun tí Ọlọ́run sọ fún Abraham, àti ká náà ẹ̀kọ́ yìí náà, tí wọ́n dì mú pé I will be your God, you will be my people. Ohun yẹn náà ló dì mú. Òun náà ló fi dá Ruth lò, ló fi dá Naomi lò. Let's take verse 7. Around verse 6-7. Then she arose. Yes. With her daughters that she might return from the country of Moab. Because she wanted to return from the country of Moab, she was heading back home to Israel. Yes. For she has heard in the country of Moab, yes, how that the Lord had visited his people in giving them bread. Wherefore, ó ti gbọ́ wípé Ọlọ́run yẹn pèsè. Yes, take it again. Then she arose with her daughters-in-law. Ó dìde pẹ̀lú àwọn ìyàwó ọmọ méjèèjì. That she might return from the country of Moab. Kó lè kúrò ní Moab, kó lè lọ àlà sí Israel. For she has heard in the country of Moab, yes, how that the Lord had visited his people in giving them bread. Ó ti gbọ́ wípé ní ilẹ̀ Moab Ọlọ́run ti gbọ́ àwọn èèyàn wò tó ti fún wọn ní oúnjẹ rí. Yes. Wherefore, that is, ó gbọ́ pé famine tó wà ní Israel ti tán. Ìyàn ló mú wá sí ilẹ̀ Moab. Ó gbọ́ pé ìyàn tó wà nílùú ti tán. So jẹ́ kí èmi náà kúkú padà. Yes. Therefore she went forth out of the place where she was. Ó wá kó mbẹ̀. And her 2 daughters-in-law with her. Yes. Verse 16 kọ́lẹ̀ gé kúrú. And Ruth said, Ruth wí pé, entreat me now. Yes. To leave thee. Má jẹ́ kí n padà lẹ́yìn ẹ̀. Or to return from following after. Má jẹ́ kí n padà kúrò lẹ́yìn. For where thou goest, níbikíbi tó bá lọ, I will go. Ni màá lọ. And where thou lodgest, níbi tó bá lodge I sí, will lodge. níbi tó bá sùn ni màá máa sùn. Thy people shall be my people. Àwọn èèyàn ni yóò jẹ́ àwọn èèyàn mi. And thy God my God. Ọlọ́run ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run mi. Where thou diest, will I die. Ibi tó bá kú sí, màá dẹ̀ kú sí. And there will I be buried. Ibi tẹ̀lé bá sín sí náà màá sì mí náà sí. Kí Ọlọ́run ṣe fún mi. Àti bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. But death part thee and me. Àfi tí kò bá yà wá. So ìyẹn túmọ̀ sí pé ó gba Ọlọ́run. Ohun nǹkan tí mò ń fààyàn ni pé ohun nǹkan tó sọ Genesis chapter 17 verse 7 and verse 8. Ohun kan tí Ọlọ́run sọ fún Abraham, tí Abraham fi kọ́ ilé ẹ̀. Ìgbà tó rẹ̀ dé chapter 18 verse 19, Ọlọ́run sọ pé Abraham máa kọ́ àwọn ọmọ ẹ̀. Ó sọ pé òun jẹ́rìí Abraham pé ó máa pàṣẹ fún ilé ẹ̀ láti pàṣẹ Ọlọ́run mú. Ìyẹn túmọ̀ sí pé ó di ohun yẹn mú. Ohun yẹn náà ni Mahlon fi kọ́ ìyàwó ẹ̀ lójú pé ó ń sọ bẹ́ẹ̀ fún. Pé ó sọ fún ìyá ọkọ ẹ̀ pé má sọ pé kí n padà lẹ́yìn. Àwọn èèyàn tó bá jẹ́ èèyàn ló máa jẹ́ èèyàn mi. Àwọn tó bá jẹ́ Ọlọ́run ẹ̀ ló máa jẹ́ Ọlọ́run mi. Ó ti fi hàn pé Ọlọ́run Israẹli ó ga jù gbọ́ Ọlọ́run lọ. Celestial of prayer fún wa pé àwa lọ́ba gíga kan, ìjọ mímọ́ lọ́ba gíga kan, gíga lórúkọ rẹ̀ ń jẹ́ Jésù Kristi lọ́ba. Ẹni tó bá Ọlọ́run máa ń farahàn lọ́nà rẹ̀ ṣọ̀tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀. Òun ló farahàn fún Abraham bí Ọlọ́run Olódùmarè. Ó farahàn fún Isaac bí Ọlọ́run Olódùmarè.
ṣùgbọ́n fún Moses ó farahàn bí Jehovah. So ó níyàtọ̀ bó ṣe farahàn, bó ṣe manifest ní life wọn ó yàtọ̀ síra wọn. Fún àwọn Israel, wọ́n ti mọ Ọlọ́run ní ìdájú. Àwọn tó bá sìn ní tòótọ́, àwọn tó bá gbà wọ́n mọ̀ pé Ọlọ́run yẹn ó lágbára ju gba Ọlọ́run tó wà ní gbogbo ayé lọ. Àti pé ìrírí wọn ní ìrìn àjò wọn pé wọ́n kó láti Egypt wọ́n lọ sí Israel, wọ́n ti rí agbára ńlá Ọlọ́run tí kò sọ Ọlọ́run tó lè dúró wájú ẹ̀. Pharaoh try ẹ̀, ó lo àwọn aláfọ̀ṣẹ kan máa demonstrate bí Moses àti Aaron ṣe ń demonstrate káwọn náà máa dán o, ṣùgbọ́n wà tó dé orí kẹta apá wọn jábọ̀, àwọn sọ pé kò sẹ́ni tó lè ṣe lè. So àwọn nǹkan yẹn ni àwọn nǹkan tí ẹni tó máa gba Ọlọ́run gbọ́ gbọ́dọ̀ mọ Ọlọ́run ẹ̀ dájú. If you know your God, surely that he is capable, he is powerful, he can do all things, even not in death, ikú gan ò ní gbà lọ́wọ́ ẹ̀, wàá jọ Ọlọ́run mú títí. Ọkọ Ruth ti kú ṣùgbọ́n ó yìí di ọkọ ẹ̀ mú torí pé ìlú yẹn náà ṣì ní, ẹ̀jẹ̀ yẹn náà ṣì ní. Àwọn ẹni tí Ọlọ́run ti bá dá májẹ̀mú kan náà ṣì wà ń lu wọn, àwọn ló máa jẹ́ Ọlọ́run tòun. Ta ni Ọlọ́run tiẹ̀? Ta Ọlọ́run tèmi? Ọlọ́run tèmi ni Ọlọ́run SBG Ọ̀ṣọ́fà. Ọlọ́run tèmi ni Ọlọ́run tó pé Ọ̀ṣọ́fà tó rán Ọ̀ṣọ́fà ńṣẹ́. Ìpè tó pé Ọ̀ṣọ́fà ni èmi ń jẹ́nu ẹ̀ lèmi gbà. Ohun tó fi rán Ọ̀ṣọ́fà ni èmi náà ni mo gbà nú ẹ̀ tí mo gbọ́ tí mo ń tẹ̀lé. Ìlànà tó fún Ọ̀ṣọ́fà ní ìlànà òtítọ́. Ọ̀rọ̀ Ọ̀ṣọ́fà ní ọ̀rọ̀ òtítọ́. Àṣẹ tó pa fún èmi ò lè yí padà nítorí pé Ọlọ́run kan náà la gbà. Ọlọ́run ẹ̀ tá a rí tó rìn nínú ayé ẹ̀ àti nígbà ẹ̀ òun la fẹ́ kó ṣiṣẹ́. So ẹni tó máa jèrè Ọlọ́run ní oṣù àti tẹ̀síwájú lọ á mọ̀ wípé reconciling with God to be blessed, it's not in any other God but it's in a true God, the true God that has manifested himself. Ọlọ́run tó ti fi ara ẹ̀ hàn, Ọlọ́run tó ti fi ara ẹ̀ hàn fún wa. Fi okùn ẹbùn náà mọ̀ pé pẹ́ náà ẹni Ọlọ́run wa ó máa gbé ọ̀gá. Ẹni tó máa sọ bẹ́ẹ̀, ẹni tó ní Ọlọ́run kan ṣoṣo tí kò pé méjì náà. Ọ̀ṣọ́fà sọ wọn pé Ọlọ́run kan ṣoṣo tí kò pé méjì. So if you have another God, which is not the only true living God, the great God of the Israelites, you are not there. So the love of God supersedes all love for man, love for husband, love for wives. Ohun tí Ọlọ́run bá sọ ní ọ̀rọ̀, ibi tí Ọlọ́run bá ṣe la máa gbà, ìlànà tí Ọlọ́run bá filẹ̀ la máa tẹ̀lé. Ìyẹn ni Ọlọ́run, ìyẹn ni ìyẹn Ọlọ́run. This month, let's find our way back to that line and walk there. It will be well with us. I pray it will be well with you indeed. In Jesus Christ's name, amen. Thank you.